abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o Olorun to po ni pa ti agbara. The Lord that is full of paramites. Emi awon woli. Spirit of the prophets. Jesu omo Maria. Jesus the son of Mary. Ale wile se. The unchangeable one. Ale se le wi. The one that speaks that faileth not. Olorun awon Olorun. God of Lords. Ogbamu gbamu. Ti araye o le gbamu. The mighty God. Emi awon woli. The spirit of the prophets. Ouna ne ko selomiran. He is the only one, there is no other one. To ba ti wi enikan o le yi pada. When he speak, nobody can change it. Eni ti ko pada fi di nbe ni owo re. The one that holds the key of David. Bo ba si enikan o le ti. When he open, no one can shut. Bo ba ti enikan o le si. When he shut, no one can open. Oludari ti dari afefe. The God that directs the wind. Oludari ti dari iji. God that avoids the storm. And it's your fefe ati oku gbo ohun re. The one that we can see hear his voice. Don't dey bati re. And obey him. Ena ni. He's the one. O sero mi ran. There's no other person. Bi o ba ti soro. If he speaks. Gbogbo aye wariri. The world will tremble. Bibeli wi pe. The Bible say. Ohun re. His voice. O fa igi kedari ya. Hear the voice of Satan. Hey, Olorun yi. This God. Eyin ni mo pe. You are the one I call on. Nitori awa eniyan wo yi. Because of these people. Emi o me to gbagbo. I don't know the one that believe with me. Tode le same. That can say amen. E gbo gbo Olorun agbara. Listen to this powerful word. Ni mo ran jade. I send it out. Mo wi. I declare. Ni oruko baba. In the name of the Father. Mo wi. I declare. Ni oruko baba. In the name of the Son. Mo wi. I declare. Ni oruko emi mo. In the name of the Holy Spirit. Ajaga awon agba. That burden of the elders. Ni orun re. Beyond your yoke. Mo oruko Jesus. In the name of Jesus. Oya ko ma ja. You pray. Ma ja. Pray. Ma ja. Pray. Oya. Pray. Baja, break, oya, break, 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 baja, break, in Jesus' name. Emi o mo una. I don't know that thing. To so sinu ajaga eru. I put you in the bondage of slavery. Mi mo ko to de ba oko re. I don't know the battle that comes to your husband. To wa di pe ko le kawo ile mo. Amazing not to be able to pay the house rent. Mi mo ko to wa se re. I don't know the battle that comes to your business. To wa di ko wa nlo le be. That is going down. Mi o mo. I don't know it. Ibo logo ti wa. Where does that battle come from? Ibo ni ga ti wa. Where does that fight come from? Ta ni fogo ja o. Who is waging war against you? Ta lo ko ise re lewu. Who make your business a slave? Ta lo ko eru ise re lewu. Who enslaved your business? Anita Lena. Who is that fellow? To so pe o ne goke. That said you will not go pray. Ta lo ko go re lewu. Who is the one that enslaved your business? Anita Lena. Who is that person? To wa ni di oro re. That beyond your predicament. Mo doju ko won. I face them. Ni oruko Oluwa. In the name of God. Ti o da aye. That create the heaven. Ati orun. And heaven. Ki ki ko gbagbo. Don't just believe. E gba o ti mo fi ase to. Listen to what I say with authority. O ti mo wi ni pe. What are the case is this? Okun eru lara re. That rope of slavery bound you. Okun eru lara se. The rope of slavery on your body. The rope of slavery in your journey. In the name of Jesus. Oh yeah, yeah. Break. Yeah. Break. Yeah. Break. Yeah. Break. Oh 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 yeah. Break. Yeah. Break. Bi wo bagbagbo. Be mi na si gbagbo. Bi wo bagbagbo. Baby, now I gbagbo. Oh, gbogbo le si se fokan to gbagbo. Bi wo wa to ba wa lara awon to gbagbo. If you are part of the people that believe. E gbo ase. Listen to this authority. O ti mo wi ni pe. What are the clear is this? Ibi ti won pari se. Where they finish up the work of your life. Ibi ti won de omo. Where they tie you to. Ni oruko Jesu. In the name of Jesus. Atu osile pada pada. You are free completely. Atu osile. You are free. E le di kan. It has a reason. Ti won fi ran Joseph lo si ipo eru. That they sent Joseph to a slave. O ni to gbe debe. It has what took him there. Ni to gbe debe. What took him there? O gbo loni. You will hear it today. Emi o wa ma. I don't know. O to gbe o debe. What took you there? O fi di wi pe. That owo re wa kan isele apo. Your hand is not touching your pocket. O fi wa di wi pe. That
Oh, what can you do? You are not capable to take care of your family again. Job I did pay. I want him to work for tele. The people that honor you before. What you call it? They not hate you. I want to work for tele. Those that see you that are coming before. You want to let that they honor you. You want they honor you. You want to they separate you. What you want? What you call it? They not look at you and pray for you. Want be number one down. You call their number and they refuse to pick their calls. What did you do today? What did you do today? What did you do today? What did you do? Why forget that? Not pay. That is so tough. Amen. But I was in the covenant of God. As I'm standing, I'm not standing alone. I'm speaking not alone. I call of Jesus because of you. In the name of God. You be tied, you be tied. You are free. Back to sin. Receive your freedom. Receive your freedom. Today. Oh, my God. Pray completely. Oh, my God. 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 That's out of sure. That's what we will fulfill yes. In life. Oluwa. In Jesus' mighty name. Apostle Inani, Dr. SMO, Mustafa JP, Baba Shebi Oba, Lati, your seed of my golden church, land of reality. Ti Oluja Awane, Baremo Idiobi, airport area, ne Ibadan. Ipele Ekiti ti setan lati gbalejo Oluwa Apostle Doctor SMO Mustafa JP pe o Ekiti for Christ 2021 open air crusade o ti ya o ti ya Ekiti keti etu yaye jade ma bo wa pade ronse Olorun alaye omi mi to mi gbogbo agbaye titi fun sami ati se yanu lana woli ti na ni mi ma joyi yi ninu e Apostle Doctor SMO Mustafa Baba Ekiti for Christ open air crusade. Ah, on my bere lojo Monday July 19, titi wa Friday July 23 odun yi ni Ekiti Parakwa Pavilion. O wa lona New Yin Road, lagbe Central Bank Adu Ekiti. Ago merin role ni soji alagbara nla yo ma waye lojojumo. Ma gbe oro aye to Jesu ni se yanu bo. Arugo ojo ti se tan lati da mo adu are. Akori soji yi ni divine help. Iro lowo la toke wa. Loruko Jesu, o ti di dandan ki wa na se bi oba lodun yi. Oluwa, Oluwa, wa ti o yi pada. Lord, our God that changeth not. Ko si agbara kan ti o le doju ko yin. There is no power that can encounter with you. Ni oruko re ni mo wa fi gbadura. In your name I pray with. Gbogbo en to ba gbagbo. Everyone that believe. O kun eru dara re. That robe of slavery upon you. O ya ja loruko je. Break in Jesus name. E gbo mi dada. Hear me carefully. Ki lo ma nti awon eyan wo inu ogun eru. What are the things that push people to the slavery land? Ki lo ma nti won debe. What is it that put them there? An so ni pa Joseph. We are talking about Joseph. Ki lo gbe debe. What causes? Oni la ma gbo. We are going to hear it today. Ki lo fa to bi debe. Why is the reason why God there? Oni la ma gbo. We are going to hear it. Awon wo lo gbe debe. We are the people that took him there. We are going to hear it today. He said, "Let him go." That incident is so tough. Emma, better say we lanka. You know that we are reading better than nobody. We Genesis. Yeah. Genesis. Oh, lanka, that is what you are reading. Oni agbara pupo. It's so powerful. But no, ne. But today, aoka essay kene deni ogbara. Verse 26. Oh, look away. Bible reader. Oh yeah, Chloe. Judas said before awon arakunrin re pe Judas je okan nu awon omo baba Joseph. Judas is one of the sons of Joseph. Judas je egbo re. Judas was our elder brother. Eje kan na ni won o. They are the same blood. Omo baba kan na ni won. The same father. E wa gbo. Listen. Awon mokanla. They are 11. Ni won jo wa loko. They are the one in the farm. Joseph nikan. Only Joseph. Oun lo tele won. Was the one that followed them. Ti se keji la won. That is my 12. Omo mejila. That is 12. Ni Jacob bi. That Jacob gave birth to. Sugbon. Yes. Joseph nikan. Joseph alone. Lo lo ba won. He's the one that went there. Oun na lo lana. He's the one that dreamt. Inu ne bi ni bere nipa ala re. Anger begin to occur because of his dream. Nitori because of the dream that he dreamt. If moto wa ni family the position you have in your family ati anyamo to gbe waye and your destiny ani wa la ogo re I say your glory ani kadara re your the faith o ni wo ri lagbo le yin that is what they see in your family house ti ogo se dide that the battle arose ibo logun ti wa gbe where does that battle come from nebo ne ja ti wa where does the fight come la ni ara yin ako is it that between you be ni bi be ni wi that the Bible say I swear not knowing that yeah, yeah, one more out of the children of God he
ibẹ̀rẹ̀ ni àwọn yẹn ká wá. Láti fẹ́ the wicked are. Ẹ máa gbọ́. Nizin. Ohun Juda. The voice of Judah. Nígbà tó rí wípé. When he sees that. Wọ́n fẹ́ gbé ọwọ́ lé. They want to lay hands on him. Láti gba ẹ̀mí ẹ̀. To kill him. Ayé ò bẹ̀rù ìtàjẹ̀ sílẹ̀. People do not fear bloodshed. O pẹ́ tí ìtàjẹ̀ sílẹ̀ ti wà. It has been ordered bloodshed that be occurring. Alábàjọ. No wonder. Kọ́lẹ̀ ti wà dòde olórí ẹ̀. That is still occurring today. Àmọ́ mo máa ń kankan. But I know something. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹwà. As the Lord has been praying. Lẹ́wọ̀n tí Olúwa ti èmi dúró. Before the Lord, the one that has said. Fún ara rẹ̀ yóò gba ìjọba. He will take permanent inheritance. He is so powerful. Ẹ bá mi ka ìwé yẹn. Read further. Kí ló wí? Èrè kí ni ó jẹ́? Èrè kí ló jẹ́? Bí àwa pa arákùnrin wa. Tí àwa wá pa àbúrò wa ọkùnrin. Tàwù kí la brother. Kí la ti fẹ́ sọ. What are we going to say? Kí la wí fún bàbá. What will you tell our father? Nígbà tá a bá délé. When we get to. Bẹ́ẹ̀ kí wá ní èrè tí wá gan. What will be our profit? Ọgbọ́n wà tá a lè dá. There is something that we can do against it. That's wá ní èrè. That will give us profit. Ẹ yúpẹ́ ká kàn pa lásán. For us just to kill him. Kí o ní fún wa ní èrè kankan. That will not bring any profit for us. Ẹ̀hẹ́n. Tí a sì bó ẹ̀jẹ̀ rẹ̀. Yes. Ẹ wá. Ẹja gbé ọpọlọ wa kalẹ̀. Let's come down with our brain. Ẹja sọmọ ìdówó. Let's turn it to money. O pẹ́tẹ́ tí n fọmọ sí ogun owó. It has been read that you use children for rich money ritual. Bẹ́ẹ̀ni ogun owó náà fọ́n. Is money ritual. Ẹja sọmọ ìdówó. Let's turn it to money. Ẹ má pa lásán. Don't keep it alone. A ní sọ ìdówó. Turn it to money. Ẹja ta. Let's sell it. Ká gbowó lórí ẹ. And take money for money. Ẹ gbọ́ iye tó gbé ọkọ yẹn. You are going to use the amount they sold. Lọ sí oko ẹrú. That took him to a stage. Ẹ gbọ́ ohun tó kóba. You are going to see what he created. Ẹ gbọ́ tó you will see what brought problems. Don't forget. Don't forget. Ipe. That. Gbogbo Israeli pata. All the Israelites. Lọ padà sẹ̀rú. That was a slave. Torí pé olú ọmọ wọn. Because the unique child. Ó lọ sẹ̀rú. Have been slave. Olú ọmọ ò ṣe pa. You can't kill a unique child. Bẹ́ẹ̀ bá pa olú ọmọ nínú ilé. If you kill a unique one in the house. Ilé yẹn ó di ahoro. That house will be desolate. Bẹ́ẹ̀ bá pa olú ọmọ ládùúgbò. If you kill a unique child in the house. Àdúgbò yẹn ó di ahoro. That area will be desolate. Olú ọmọ ń bẹ. There is a unique children. Ní ìlú kọ̀ọ̀kan. In each desk. Olú ọmọ ń bẹ. There is unique children. Ní agbolé kọ̀ọ̀kan. In each family's house. Olú ọmọ ń bẹ. There is unique children. Ní orílẹ̀-èdè pàápàá. In the nation. Ẹ má polú ọmọ. Don't kill the unique children. Yes. Fún àwọn ará Ismaili. Aha. Kí a má sì fọwọ́ kàn. Táwọn fọwọ́ kàn. Ìṣe arákùnrin wa. Torí arákùnrin wa ní ṣe. Àti ara wa ní ṣe. Yes. Àwọn arákùnrin rẹ̀ sì gba tirẹ̀. Ẹ wá gbọ́. Listen. Nígbà tí wọ́n wá rí pé. When they see that. Kẹ́ni ẹ̀ máa dowó. This thing will turn to money. Ọ máa dowó. To turn to money for them. Wọ́n dẹ̀ gba tiẹ̀. They accept it. Ó sàn. It's good. Kàtà. For us to sell it. Àwọn àna wá sí kíni o. Ká wá rí owó mú délé. That will get money. Tábọ̀ owó délé. That will get money. Káwọn èèyàn bẹ̀rẹ̀ fún bàrà tí ó rọ̀. That people will ask where you get money from. Sáà wà sọ fún ọ pé. Are we going to tell them that? Àbúrò la tàbí olówó. We sell our brother to sell to money. Ẹ̀yin mẹ́rin ló ń gbọ́ mi wá. How many of you hearing me now? Mo dúró bí ìwòlé ọlọ́run wà. I serve as a prophet of the living God. Bí mo ṣe dúró mi ò dájú. As I stand not alone. Mo sọ̀rọ̀ mi ò dájú. I speak not alone. Mo wọnú májèlú. I put the corners of country. Ẹ gbọ́ ìkéde. Listen to this announcement. Bí ẹ̀yẹ bá gbàgbọ́. If you believe. Èmi ń wí báyìí pé. I pronounce to you that. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní yàrá ẹrú yẹn. In the room of prayer. Oya máa jáde bọ̀. Come out of me. Máa jáde bọ̀. Come out of me. Máa jáde bọ̀. Come out of me. Jáde wá. Come out. Jáde wá. Come out. Jáde wá. Come out. Jáde wá. Come out. Oya jáde wá. Come out. Ẹ tí a lè gbàdúrà. Can you pray? Ẹ kàn pariwo ni. Just shout. Olúwa. Hold on. Fà mí jáde. Bring me out. Kúrò ní òkòtò ẹrú. From the pit of slavery. Ẹ fà mí jáde. Bring me out. Oya gbàdúrà. Pray Jesus. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ ti bímọ. Ọ̀rọ̀ yìí ní agbára púpọ̀. This one is so tall. Ó le púpọ̀. He's so tall. Àní ó ní agbára. He's so powerful. Wọ́n jọ fohùn ṣọ̀kan. They agree in one accord. Wọ́n fohùn ṣọ̀kan. They agree in one accord. Lórí àbúrò wọn. Over their brother. Pé àwọn ó tàlẹ́rù. That they want to sell him. Ẹ mọ̀ wàgbé o. Don't forget. Wọ́n mọ̀ pé. They know that. Tí àwọn bá tàlẹ́rù. If they can sell him at a stake. Wọ́n ò lè fojú kan mọ́ láyé. They will never see him again. Wọ́n mọ̀ pé. They know that. Tí àwọn bá tà. If they can sell him. Oko ẹrú ló máa kú. He will die in slavery. Téèyàn bá lọ sóko ẹrú. If you want to slavery. Wọ́n ti mọ̀ pé. They know that. Kò sí oko. There is no other thing. Tó lè dá padà wá dé. That can bring him back home. Nítorí pé. Because. Wọ́n ti tà á ní ẹrú. They sold him as a slave. O ti di tiẹ̀ ni náà. He has told to the person. Ẹ mọ̀ gbàgbé pé.
aimoye awon eniyan. Don't forget the lot of people. Ni won koleru. They are slaves. Ni aye igba won baba la wa. In our forefathers' time. Sugbon. But won de bi ti won ko won lo. They not get where they taking them to. Awon kan won ku si yara ipamo. Some people they die in the forgetting room. Awon kan won ku nigba ti won lo. Some people die when they were going. Awon kan ku si oju omi. Some people die on the sea. I want to mo itan yi dada. People that know this story very well. I want to say history. Those people that study history, they will know what I'm talking about. Nigba ti won ti daduro. When they're not stopping. Lati ma se kini o, lati ma ko awon yen leru. To tell the same people. Oju omi na na ma ko awon yen da. It's on the sea they will take them to. E ma gbo. Listen. Nigba ti won declare. When they not declare. Industrial revolution. Ti won ni ku won ka won yen ko won se kini o, come on lo eniyan bi eruma. That they should not accept people again. Come on lo machine. They should use machine. Nigba ti stop we. They not stopping. Do you know that some people still take people along? Don't when you are not coming back, do you know what they will do? I want your man near Seattle or Cotton. Those people we have. Won wa money to oju oko ka ki won money to oju oko ka ki won money to oju oko ka ki won ba ti wari eni kele na se anyone won ba ti ko eru that take this place won arrest you will arrest them them ka ta ma se you know what they will do awon na wa lo won lo se kan si eyin oko oju omi they now do that at the back of their ship won lo ko ile la sibe they now build a big house now inu be na ma ko won yen si that is where they will put the people won wa so ma oko oju omi they will not touch with the ship ko ba ti lo ibe ya de go pe awon lati ambo when you see that the flag bearer awon to ma moyan the people that were arrested ke la ma se what would they do what the fire yen yo they will now remove it bi pe trailer wa leyin oko as if there is a trailer what the fire they will just remove it fire even they remove it gbe to wa nu oko every people in the what they receive oko they will now seek it to what the fire sibe they will just say ah oko ewo ma da slavery is not good I follow gbadura mommy we must pray everywhere e ku ra si adua get prepared to this prayer oko do ni agbara it was the power e boy kede ni oruko Jesu ni oko eru oja ma jade bo won mo they know pa won ni ri mo that they will not see again e gbo kan ti won se this is what they do e ta we fun mi before that yes nigba na ni awon onisowo ara million koja lo yes won si fa won de fa won si yo Joseph jade ninu iho won wa yo Joseph jade kuro ninu iho they not pick Joseph out of the pit yes won si ta Joseph won wa ta e ma gbo listen won ta Joseph elu elu water na elu ni ogo owo fadaka ogun owo fadaka 20 sliver e ka se 20,000 huh? That say it's 20,000 naira won dey taburo won they sold their brother just like that won dey gbo we and they received the money kina for where say what did you the money for kina for where what did you use the money for to le to ogun omo yen can it be to up to his glory do dey ta won yan ki ronu na why the people don't think deeply awon ara le re to ta ogo re your relative that said your glory awon ara le to ta ola re your relative that said your wealth wo ro la ni they did not think of the future wo lo ne gba you are the one that would not accept if Joseph ba gba be if Joseph agree just like that Joseph ba ku be Joseph would have died like that iran re ba tan be his generation would just end up like that ba ti ni eran laye you that have any generation amoko gba but he not accept adua lo ko fun he was full of prayer o bere si n gba he begin to pray o bere si n gba he begin to pray o bere si n gba he begin to pray mo ni gbogbo program o se as all the program of this week ibi ti bi ba wa wherever you are ba ti pe ipade to so mo the program ah no be re don't jump with it e mura ni get ready gba adua ka bo let's pray will be free mo ni ka gba adua ka bo let's pray will be free iyan lo le tu o si le that's the only one yẹn le sọdọ mi nira wọn ta ni èlò ogun owó fadaka 20 sliver ee ni wọn ta o di di ènìyàn a sọdọ human being ṣé o ń gbọ́ mi are you hearing me ẹ tẹ wọn báyìí spread your hand ẹ pariwo olúwa o kí ẹ jẹ rẹ́ra mi padà o yà dùn a. Lorúkọ Jésù. I pray in Jesus name. Ọ̀run máa mú ọ kúrò lóko ẹ. Heaven will take you out of slavery. Yóò mú ọ lọ sáàfin ọba. He will take you to a palace. Ó jọba lórúkọ Jésù. You will reign as a king in
Jesus. Amore ma joba. Your children will be appointed as your king. Jesus. Oh, ni shebi eru. You will not be a slave again. Ni oruko Jesu Kristo Oluwa. Jesus mighty name alone. Sare pariwo. Finish up. Oluwa mu mi ku olopo eru. Let me have the slave. No me na sa fi oba. Oluwa sana da. Jesus. Oh God, Jesus. Lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun ya ke rara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sa la lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi ki le se bi oba. Hey Jesus omo Maria, Mary, a miracle worker, and you are the one that is no other person. And I pray, everyone that believes that he hear me, that rope of steps, pray. What do we need? You'll be free indeed. Jesus, Oluwa. In Jesus' mighty name. Loruko Jesus. Warrior number. You obtain mercy in Jesus' name. Call number and select for a draw. Write this number for prayer requests and 070-4178-0219. Send the message as we relay. 080-820-8888. Loruko Jesus. Your case will turn to John in Jesus' name. God lays it in your hands. Lati se on ko un to support this ministry. Lati support the program. Or support this program. For number is still there. Write this number down. 30-32-67-02-85. Mustafa Solomon Muslim Abujade. Ni Fourth Bank. Your case will turn to John in Jesus' name. I now pray. Better as an omnipresent and His Spirit speaks. Before the Lord, the one that has been, your life will manifest. Your life will manifest. Your life will Thursday. Tomorrow is Thursday. Program one, Olodo. There is program at Olodo. In the morning. Best, likewise at Erumu. In the evening. In the name of Jesus. Part of life will not overcome you. I want to satisfy your symbol of faith. I want the blood of Jesus.
oya si bi mo sanctify ancestral authority of Israel oya ko wonu e we answer to him o ma se agbara o powerfully o ma se to you to work for deliverance o ma se dan you to work deliverance ogo kogo ne bori no battle will overcome you abo lo ko da lori e the kingdom of God is sure that you will no ruba ko ko fa lafia your father will be peaceful mo ni ka lafia ko joba ki alafia ko joba ki alafia ko joba ki alafia ko joba mo gba lo for Nigeria ki alafia ko joba o mo ni ko joba mo ba itaje sile we you go back to my father the son of the Holy Spirit every book oh ya fara be one of miracle we are called don't beat your own sleep well and wake up victoriously oh, heaven will visit you your life will manifest battle will not commence you will live then, you. So shall it be don't beat your only name Jesus ah. Oh, you said they come. Face somebody so, tell him ah. I am there to testify Ekiti for Christ 2021 open air crusade o ti ya o ti ya ekiti kete tu ya ye jade ma bo wa pade run se olorun alaye o mi mi to mi gbo gbagaye titi ti fun sami ati apostle doctor Sam Mustafa baba sebi oba ekiti for Christ open air crusade o ma bere lojo Monday July 19 titi wa Friday July 23 odun yi ni ekiti parapo pavilion o wa lona New Year Road, like the Central Bank of Ekiti. I go many Roleni Soja Lagara Nayoma, why yellow Jojuma, but be all right yet to Jesu and Isay Yanubo. I rubo the Tijeta Latitan Madwara, I could eat Soji in the fire. You run over a tokewa, Ruko Jesu, what did I give one? I should be a balloon, you go back, I want a red babe.